Àwọn alagabagebe tó yí ọ ká ni kò jẹ́ kó gbàmọ̀ràn. Wọle Ọkẹ kọ lẹ́tà sí Adeleke. Aṣòfin tó ń ṣojú àwọn èèyàn Bùkún àti orí adé nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí, Ọ̀nàrẹ́bù Wọle Ọkẹ ti kìlọ̀ fún gómìnà Adeleke láti jáwọ́ nínú ìwà bíba ààrẹ Bọ́lá Tinubu lórúkọ jẹ́ lórí wàhálà ìjọba ìbílẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́sùn. Ọkẹ, ẹni tó di gbádàgbọ̀n rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́ yìí tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, sọ nínú lẹ́tà kan tó kọ sí Adeleke pé ṣe ni kíjọba rẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ láti yanjú wàhálà náà dípò kó máa di ẹ̀bi ru ààrẹ. Ó ní ọ̀kan lára ìdí tóun fi kúrò nínú ẹgbẹ́ PDP ni pé gómìnà kì í gba ìmọ̀ràn, bẹ́ẹ̀ ni àwọn tó yíká kò ní àfojúsùn rere fáwọn aráàlú, alagabagebe ló pọ̀ jù nínú wọn. Ó ní òun bá Adeleke sọ̀rọ̀ lórí ohun tó yẹ kí ìjọba ṣe nípa ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó dá àwọn alága ẹgbẹ́ APC padà sí káńsù, ṣùgbọ́n etíkun ni gómìnà kọ sí ìmọ̀ràn ọ̀hún. Ọkẹ sọ síwájú pé àwọn kọ́sọ́ńgbò agbẹjọ́rò nìkan ni yóò túmọ̀ ìdájọ́ kóòtù kòtẹ́milọ́rùn lọ́nà tó yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ báyìí fún gómìnà, nítorí òótọ́ ni kóòtù tó yẹ kí àjọ elétò ìdìbò ìjọba ìbílẹ̀ lọ́sùn lọ. Ó ní ohun tó burú níbẹ̀ báyìí ni pé kò sí àyè fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ sílé ẹjọ́ tó ga jù lọ mọ́, kò sì ṣeéṣe fún ẹgbẹ́ APC láti bá wọn lọ síbẹ̀ nítorí ẹjọ́ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ APP. Ọkẹ tẹ̀síwájú pé ohun kan ṣoṣo tó kù fún gómìnà Adeleke ni pé kó pàṣẹ fáwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ láti padà sí káńsù kí wọ́n sì ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn alága tó jẹ́ ti APC títí àsìkò wọn yóò fi parí, tí àjọ OSEC yóò sì ṣètò ìdìbò mìíràn.